Ẹlẹ́wọ̀ èèyàn wa nílé lóko lájò àti lẹ́yìn odi ní gbogbo tí ẹ ti ní láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ àti láti máa wo ìkànnì wa ojúlówó Yorùbá. Lónìí a wà ní Ilé Ifẹ̀, a ṣẹ̀ṣẹ̀ ṣe ọdún Ìròtán ni. Mo wà pẹ̀lú ọ̀kan lára àwọn ọba aládé wa tí wọ́n wá sí ibi ọdún náà láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn. Kábíyèsí o. Kábíyèsí kájú pẹ́ lórí. Àṣẹ o. Kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Àṣẹ o. Kí ìrùkẹ̀rẹ̀ kó jẹjẹjẹ kí ó di òkínní. Àṣẹ wa. Tọ́ kábíyèsí, ẹ̀yin bàbá wa náà lẹ sọ pé ẹnu oníkàn láti ń gbọ́ pọ́n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mutá. Kábíyèsí, ẹ dákun ẹ jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ̀ yín. Ẹ ṣé. Orúkọ mi ni Ọba Àjànàkú Babájídé Gabriel Agbélédolúwa, Alárọ̀jíjì ti ìlú Àrọ̀jíjì Ìjẹ̀ṣà Land. Kábíyèsí o. Kábíyèsí, báwo ni ìlú Àrọ̀jíjì, báwo ló ṣe jẹ́, báwo ni wọ́n ṣe tẹ̀dó? Láti Ilé Ifẹ̀ láti lọ sí ìlú Ìgbàjọ. Ìdí wa náà ń jọba ní ìlú Ìgbàjọ. Gẹ́gẹ́ bí ó ṣe wà láyé àtijọ́, bóyá ẹ̀gbọ́n ló jọba, àbúrò á kúrò nílùú fún ẹ̀gbọ́n, tàbí kí ẹ̀gbọ́n kúrò nílùú fún tábúrò bá jọba, kí ẹ̀gbọ́n kúrò nílùú fún àbúrò, ló gbé wa ti Àtàré dé ìlú Ẹ̀sà Odò. Ìlú Ẹ̀sà Odò láti Ọlọ́run ti jọ̀ǹda ìlú Àrọ̀jíjì jáde fún wa. So ìlú Àrọ̀jíjì ni ìlú tí bàbá mi wá tẹ̀dó nígbà tí ìran wa dé ìlú Ẹ̀sà Odò. Bàbá mi tó jẹ́ Àjànàkú Ẹ̀sáyà Ọ̀kẹ́ Agbélé, òun ló dá ìlú Àrọ̀jíjì sílẹ̀. Ìlú Àrọ̀jíjì yìí, látara omi Ọ̀ṣun tó wà ní ìlú Àrọ̀jíjì ni a ti rí ẹja electric catfish tí gbogbo èèyàn mọ̀ sí ẹja òjíjí. Òun ló bí orúkọ tí wọ́n fi ń pè ìlú yẹn ní Àrọ̀jíjì Ìjẹ̀ṣà. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ kábíyèsí. Kábíyèsí, tá bá wá ní ká máa kà ní méjì mẹ́ta, yóò tó bí ọba mélòó báyìí tó ti jẹ kí ó tó kàn yín? Èmi ni mo ṣẹ̀ṣẹ̀ jẹ lọ́jà ìlú Àrọ̀jíjì. So tí ìjọba dẹ̀ mú àgbéga elevation bá ìrìn àjò ìlú lẹ́yìn ìgbà tí bàbá tó bí bàbá mi tẹ ìlú Àrọ̀jíjì dó. Èmi ni ọba àkọ́kọ́ tíjọba ń ṣe ìgbéga fún. Ó dáa kábíyèsí, ẹ ti fi ọmọdé ẹ ti fi jẹ ọba, ẹ ó fi àgbà ẹ fi lò ní àṣẹ Elédùmarè. Àṣẹ o. Àwọn alálẹ̀ wọn a máa tì yín lẹ́yìn, wọn ò ní padà lẹ́yìn yín. Àṣẹ o. Kábíyèsí, wíwá yín wá sí Ilé Ifẹ̀, kí ni ó bí gan ní pàtó láti ìlú Àrọ̀jíjì lọ́hùn? Ẹ ṣé. Kábíyèsí ọba Àkọ̀fẹ́ Adéwálé Adéṣínà ni wọ́n ṣe ẹkúlé sí àwọn agboolé tí wọ́n ti jáde ní ìlú Ilé Ifẹ̀. Ṣé mọ̀ pé kò sí bọ́mọ ṣe lè lọ àjò, yóò padà sílé náà ni. Ohun tó bí ìrìn àjò yẹn nìyẹn. Kí Elédùmarè kí wálé padà sílé wọn, kó já sáyọ̀ fún wọn, kó já síre fún wọn. Kábíyèsí, kí wá ní ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti kábíyèsí Olóòjé Adéṣínà? Olóòjé jẹ́ èèyàn tí ó dára ní èèyàn látìgbà tí mo ti mọ̀ wọ́n. Ó dẹ̀ jẹ́ akíkanjú ọba nílẹ̀ Yorùbá àti olólùfẹ́ àwọn èèyàn ẹ̀. Kábíyèsí, ǹjẹ́ ó ṣeéṣe kí wọ́n fi ọ̀daràn ìjọba? Torí ọ̀pọ̀lọpọ̀ àríwísí là ń rí lọ́tùn lósì tí wọ́n ní ọ̀daràn ní máyì náà, kò yẹ kí wọ́n fi jọba, Fúlàní ni, ó fẹ́ fi tipátipá lọ́ra rẹ̀ mọ́ àwọn ọba lọ́rùn ni. Àwọn míì tiẹ̀ sọ wípé Ọọ̀ni fẹ́ fà wọ́n mọ́ra láti fi lè lò wọ́n fún àwọn èèyàn ni. Kí ni ẹ rí sí kábíyèsí? Kò sí ní àkọ́kọ́
Bíbélì ó jẹ́ kí ohun kankan yé mi wípé kò sẹ́ni tó rí ohun kan gbà látọ̀run bí kò ṣe pé a fi fún. Orí tí ò bá ní dádé, ìbá jókòó ti adé báyìí kó máa jírí adé lójoojúmọ́ kò ní dé adé. Ọrùn tí ó lu èjìgbà ìlẹ̀kẹ̀, àbá àkólẹ̀kẹ̀ tí lẹ́yìn ẹ̀gbẹ́ kò ní dọ́rùn ẹ̀. So kò sí ohun kẹtẹ́yàn kan lè rí gbà bí kò ṣe pé Ọlọ́run kọ mọ́ ẹniyẹn látọ̀run. So kì í dẹ̀ ṣe wípé ọba kan àbí ọ̀nìrìṣà fẹ́ máa lò láti máa fi tako èèyàn kan. Ọ̀nìrìṣà, bàbá wa olórí aládé ọ̀nìrìṣà, ó jẹ́ bàbá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá tó dẹ̀ kó gbogbo ọba mọ́ra tí ò dẹ̀ yọ ìkan sí kó yan ìkan láàyò pé ilé ló dáa jù kíní kan. Ó jẹ́ bàbá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá. Ẹ ṣé kábíyèsí, ṣùgbọ́n kábíyèsí, ǹjẹ́ ẹ mọ kábíyèsí Olóòjé Òjéǹpẹ̀tù mọ ìwà ọ̀daràn tàbí ìwà jàǹdùkú kan rí bóyá látẹ̀yìnwá àbí nísìn rí? Èmi ò bá Olóòjé Òjéǹpẹ̀tù níbi ìwà ìbàjẹ́ rí. Mi ò dẹ̀ bá níbi àwọn nǹkan tí ó tàbùkù, mi ò bá ń bẹ̀ rí torí àwọn Haúsá ní Gani Afiji, ohun tó bá sojú èèyàn lèèyàn máa ń sọ̀rọ̀ bá, ohun tí ò bá sojú èèyàn. Ẹ ṣeun kábíyèsí, kí wá ní ìmọ̀ràn yín fún àwa ọmọ yín? Ẹ ṣé, bóyá ìmọ̀ràn mi ní pé gbogbo ibikíbi tá a bá ti wà ẹ jẹ́ ká máa hùwà ọmọlúàbí torí pé a mọ nǹkan tí ọ̀la lè bí. Ọlọ́run ló mọ ọ̀la ẹni, ẹ̀dá kan ò mọ ọ̀la ẹ̀. So gbogbo àwọn ìwà tá a bá ń hù lénìí ó ń bọ̀ wá tẹ̀ lọ́jọ́ iwájú. Wọ́n dẹ̀ máa ń sọ wípé ìwà ni ẹwà ènìyàn. Bí ìwà bá ti lọ lára ènìyàn, ẹwà èèyàn lọ. Ọlọ́run ní gbà wá lọ́wọ́ wa o, ìwà wa ò ní bàjẹ́. A dẹ̀ ní rí wàhálà, ní rí dààmú. Àṣẹ kábíyèsí. So ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kábíyèsí fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹ fún wa láti fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí pẹ̀lú yín. A lérò wípé tó bá dìgbà mi tá bá kàn sí yín láti ṣe irú ìfọ̀rọ̀wérọ̀ báyìí pẹ̀lú yín, ẹ sì tún fún wa ní àǹfààní. Ẹ ṣeun kábíyèsí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.